ẹ̀rín pa mí wọn ò ráàyè rìn. Ìwọ ń ṣàfarawé òun wago aláago ṣiṣẹ́. Ó kàn sáré para rẹ ni. Ọlọ́run ọba mi ń gbọ́, ó sáré para rẹ ni. Torí pé Ọlọ́run tó ṣẹ̀dá ẹyẹlé náà ló ṣẹ̀dá àdàbà. Ọlọ́run ọba tó ṣẹ̀dá ẹyẹlé òun náà ló ṣẹ̀dá àdàbà. Ẹyẹlé ń gbélé láàrin àwọn ènìyàn. Àdàbà ń gbé nù ìgbẹ́ ibi tá ṣẹ̀dá dá wọn sí ni. Yorùbá níbi orí bá dáni sí là á gbé. Bóun ni tìẹ sì wá jẹ́? O ò fẹ́ dúró níbi tó rí dá ọ sí. Mọ́ wago aláago ṣiṣẹ́. Ní ìtẹ́lọ́rùn pẹ̀lú tọ́lọ́run ọba mi fún ọ. Àtijọ́ tó o ti ń ṣàtójúbọ̀, ọmọ kí ló bí fún ọ? O kàn ń kórònú bálé ayé ara rẹ ni. Ṣé o fẹ́ gbọ́? Ìbá tó o ní tí ò tẹ́wọ́ lọ́rùn, òun làwọn kan ń gbàdúrà pé káwọn náà ò tiẹ̀ ní. Ọlọ́run ò sì bùkún èmi náà bíi ti lámọrín. Lámọrín sì ni ò nítẹ́lọ́rùn pẹ̀lú tọ́lọ́run ọba mi fún un. Ó kàn sáré para rẹ ni o. Ọlọ́run ọba tó ṣẹ̀dá àdàbà ló ṣẹ̀dá ẹyẹlé. Bẹ́ẹ̀ ni ẹyẹlé ń gbé àárín ènìyàn. Àdàbà ń gbé àárín ìgbẹ́. Tí wọn náà wá rí i pé kò jọra wọn. Gbígbà fọlọ́run nìsinmi o. Ọ̀tọ̀ọ̀tọ̀ la yàn pín. Yorùbá ní àyànmọ́ táyé kó papọ̀ mọ́ ti Kẹ́hìndé. Kì í sí wàrà rẹ̀. Wọ́n wago aláago sáré mọ́. Jẹ́ kí tọ́lọ́run ọba mi fún ọ. Jẹ́ kó tẹ́ ọ lọ́rùn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó o bá tó fẹ́ gba òmíràn. Iṣẹ́ tá a rán mi sí ọ lónìí tó nù o. Ìdùmarè ọba mi yóò jẹ́ kó o gbọ́ lágbọ̀ọ́yé. Àgbọ́yé nìkan kọ́ yóò fọ́ lórí ọ̀fẹ́ láti lè ṣàtúnṣe. Ire o.